Bàbá wa Kúnlé ológun dúdú dákun súnmọ́ wa síbi ìsúnmọ́ ni là ń mọ̀ sí ẹni. Bàbá wa Kúnlé ológun dúdú ìbàrẹ̀ là wá ṣe. Ìbàrẹ̀ bàbá àgbà. Ọkọ alájà ọkọ táyé lolú súnmọ́ wa síbi ológun dúdú dákun. Ológun dúdú ìlàrẹ́ mọ̀ fún ọjọ́ ibẹ̀ òòyè. Ọmọ líle tòdò àbí. Dàbò láàdì. Ó ń bá wọn jà. Ológun dúdú ó ní kàkàkà bí ọdún rogun. Ọmọ erin méjì àlọ́. Ọmọ erin gángan ilé. Ọmọ erin gángan òde. Ọmọ erin ají bẹ́wàjì. Ọmọ erin ají bóògùn sọ̀rọ̀. Ológun dúdú Ìlàrẹ́ mọ̀ gbójó ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́. Ọmọ adájọ́ owó rẹ̀ mọ́. Wọ́n ní a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Tòǹgá tó ń bẹ̀rẹ̀ ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ Òtólú. Mo délé bàbá tó bí ọlọ́mọ mo kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni wọn ò róhùn fi mí ṣe. Ṣé bẹ́yìn gangan lọ́mọ apálàdò ènìyàn? Apálàdò ènìyàn nímúlẹ̀ olúfẹ́ wù mí yún. Káfárí apá kan bá dápá kan sí nímúlẹ̀ wà bá yín sú mi lọ. Ẹ̀yin lọ́mọ bàǹtẹ́jọ́ wọ̀nà nílé bàbá tó bí yín. Ṣé bẹ́yìn náà ni nílé yín? Máa gbọ́ mi gbọ́ làbárí ẹnu tèmi ológun dúdú. Bàbá kẹ̀jẹ́lé a sì tún kẹ̀sán òde ká tó kọsẹ̀ kọ́ ni nílé bàbá yín. Ṣé bá mẹ́sàn-án lọ́wọ́ yìí nílé bàbá tó bí yín lọ́mọ? Ìyẹn funfun rẹ́gẹ́dẹ́ ó wù ilé bàbá tó bí yín lọ́mọ. Ètò àlà ó wù ilé bàbá tó bí yín lọ́mọ. Èpà òòsà ó wù ilé bàbá tó bí yín lọ́mọ. Olúfẹ́ àbúrẹ́ yín ní kí. Ọmọ ewúwẹ̀ mi ń wo wẹ́ṣẹ́. Ewúwẹ̀ yín ń wo wẹ́ kẹ̀kẹ́. Ewúwẹ̀ mi kò wẹ̀ mí ládé orí yín kú gẹ́gẹ́gẹ́ ṣe bẹ́ẹ̀ ní òrùlú lágbàfá láàfin nílé bàbá tó bí yín lọ́mọ ni. Ẹ̀lẹ́ ọmọ ojúra mẹ́ta. Wọ́n bẹ̀rẹ̀ lé bàbá tó bí yín lọ́mọ ẹgbẹ́ yóò bá dùn pàtẹ́wọ́ fún wọn. Òun yóò ní pẹ̀yà o. Lágbára Elédùmarè. Òun yóò ní pẹ̀yà o.